Olúbọdé ni mí ọmọ ọba tó ní sẹ̀sẹ̀ fún òtòkò Yorùbá rúbọ ni mí ọmọ àgúnyàn tó kó bọ̀ àbọ̀sà. Ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ètò àtúpalẹ̀ oríkì Yorùbá, ètò tó ń ṣàtúpalẹ̀ àwọn ìtàn tó sodo sínú oríkì orílẹ̀ Yorùbá. OJEDIWURA Àpèkẹ́ ọmọ Adélèrè lórúkọ tèmi. Gbogbo ọmọ kóòtù òjíire máa bá mi ká lọ o. Níbo là ń lọ lónìí? Òdìlé òdì ara Aresa ọmọ elépo rẹ́gùn ojú omi mo ṣe ní epo bùtà lọ́nà àlọ́. Iná òdì ẹ̀sùn akọ, iná òdì ẹ̀sùn abo, ẹnìkan wọn yá nu alágbẹ̀dẹ ṣáájú. Ẹ̀yin ọmọ òdì ara Aresa, ẹ kú àfìdíbalẹ̀ ń bẹ̀ ń wo. Ilé bàbá yín là ń lọ lónìí, ẹ máa bá wa ká lọ. Orílẹ̀ Aresa tá à ń sọ̀rọ̀ rẹ̀ lónìí, ó jẹ́ ìran kan tó ti wà látìgbà láéláé, wọ́n sì tún wà nísìnyí tí ìran wọn ò parun. Ìlú àtijọ́ ni ìlú Aresa, tó sì jẹ́ pé ó sì tún wà nísinsìnyí. Ìlú Aresa ó wà ní ìjọba ìbílẹ̀ Sùúrùlérè ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó súnmọ́ Léegbọ́n, ó sì fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Ògbómọ̀ṣọ́. Aresa lórúkọ akọni tó tẹ̀lé Aresa yìí dò. Àwa lè mẹ́nu lé ọ̀rọ̀ Aresa, ká má mẹ́nu lọ́rọ̀ Oníkòyí àtolúgbọ̀n, nítorí jagunjagun làwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ jẹ́ nígbà ayé wọn. Kódà nínú odù fáńgbà míì, orúkọ wọn jọ máa ń fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni. Ìtàn sọ fún wa pé láyé Aláàfin Ọ̀rànyàn, jagunjagun ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe. Ó kàn jẹ́ pé oríkì jagunjagun kò fẹ́ẹ̀ farahàn nínú oríkì Aresa tó bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo ibi tẹ́ ẹ bá ti rí àwọn ọmọ Aresa, iṣẹ́ bí akin, ìṣe bí akin kì í fẹ́ẹ̀ tán lọ́rọ̀ wọn. Aresa méjì ló wà gẹ́gẹ́ bí ìtàn wọn ti sọ. Aresa dúdú lẹ́gbọ́n pupa láàbúrò, ojú ń lọ fi dúdú tọ́wọ́ ẹ mọ́ fún pupa. Aresa ní bàbá òkun oyè. Aresa dú ló tẹ̀rẹ̀sà dú, Aresa pa ló tẹ̀rẹ̀sà pa. Àwọn méjèèjì tẹ̀lúdó, bẹ́ẹ̀ ni wọ́n sì jọba. Ni wọ́n fi mọ́ kí wọ́n pé àjèjì òde ẹ̀kánjú oyè púpọ̀ nílé yìí, ẹ̀jẹ̀ dúdú tẹ́ ẹ tún jẹ́ púpẹ́ mi níjọ́yè Aresa. Mo rò pé ìfọkàn bá mi lọ. Lórílẹ̀ Aresa, òdì ni wọ́n máa ń lò gẹ́gẹ́ bí àpèlé oríkì wọn. Bí àpẹẹrẹ, Àbíkẹ́ òdì, Àjàní òdì, Àjàlá òdì, gẹ́gẹ́ bí àwọn òpómúléró ṣe máa ń lo òpó gẹ́gẹ́ bí àpèlé oríkì wọn, tí àwọn Oníkòyí sì máa ń lo ẹ̀ṣọ́ gẹ́gẹ́ bí àpèlé oríkì wọn. Òdì lára Aresa ń jẹ́. Ṣé ẹ rántí pé jagunjagun l'Onírẹsà àkọ́kọ́ ń jẹ́? Nǹkan míì tí oríkì Onírẹsà tún ń tọ́ka sí ni pé gbogbo ọmọ bíbí Ìrẹsà arẹwà ni wọ́n. Èyí tó bá dúdú nínú wọn yóò dúdú bíi kóró sin, èyí tó bá sì pupa nínú wọn yóò pọ́n wẹ̀ bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Ni wọ́n fi mọ́ ń kì wọ́n pé àjèjì òdì wọn ti ní ẹ má tẹ wa lọ́pọ̀ ọmọ bẹ́lẹ́pọ̀ pọ́n, iná òdì ọmọ ní ọ̀rẹ́ wa lọ́wọ́ ẹ̀yìn, iná òdì ẹ̀sùn ẹ̀ máa kọ́, iná òdì ẹ̀sùn ẹ̀ máa bo, ẹnìkan ọmọ yáyà nu alágbẹ̀dẹ ṣáájú. Ohun mìíràn tí oríkì Onírẹsà tún tọ́ka sí ni pé akíkanjú ni àwọn ọmọ Onírẹsà, àtọkùnrin wọn o àtobìnrin wọn ni wọ́n mọ́ múra síṣẹ́. Àwọn iṣẹ́ tí ìran Onírẹsà yàn láàyò ni iṣẹ́ ọdẹ ṣíṣe, iṣẹ́ ogun jíjà, iṣẹ́ àgbẹ̀, pàápàá jùlọ iṣẹ́ epo fífọ̀. Ó ti jẹ́ pé ìdá 60 nínú ìdá 100 nínú oríkì àwọn Onírẹsà ló tọ́ka sí ìfẹ́ tí wọ́n ní sí iṣẹ́ epo fífọ̀. Ilẹ̀ tí Olódùmarè fi jíǹkí àwọn ìran Onírẹsà ó kún fún ọ̀pẹ púpọ̀, tó fi jẹ́ pé iṣẹ́ epo fífọ̀ ni àwọn obìnrin wọn yàn láàyò tí wọ́n fi ń sọ̀rọ̀ ajé wọn. Epo pọ̀ nílẹ̀ Aresa débi pé bó ṣe wù wọ́n ni wọ́n ṣe ń bù fún yàn, ṣùgbọ́n kéèyàn tọrọ ni wọ́n wá korò ojú sí. Ni wọ́n mọ́ fi ń kì wọ́n pé àwọn ọlọ́mọ kẹ̀kẹ́ tíjà 16 bí mo bá ṣubú yẹ́gẹ́ mọ́ lùgbẹ́ elépo, máa fàgbọ́n sálẹ̀ búyọ́ lédè kàkà kí elépo náà mi ọmọ bẹ́lẹ́pọ̀ pọ́n, iná òdì wọn èbù mi fún ni ọmọ sèní wọn ò sèní, ìní bí ara Aresa ń nú ọmọ bọ́ọ̀lì òbúpo, ìní ìyàmọ̀dẹ lára, iná òdì ara Aresa ti bá a dúbí. Epo wá pọ̀ nílé Aresa débi pé àwọn ọmọ Onírẹsà wọn a máa fi epo yangàn gbáà. Láyé àtijọ́, wọ́n bá bímọ, wọ́n bá fẹ́ sọmọ lóókọ, omi làwọn èèyàn máa ń bù kalẹ̀ tí wọ́n fi máa ń pọ́n abẹ tí wọ́n fi fárí fọmọ tuntun. Ṣùgbọ́n lọ́rọ̀ àwọn Onírẹsà, kẹ́ ẹ bá lè mọ̀ kí wọ́n lépo, epo ni wọ́n máa ń bù kalẹ̀ tí wọ́n fi pọ́n abẹ tí wọ́n máa fi fárí fún ọmọ tuntun. Ni wọ́n fi kì wọ́n ní ọmọ arẹ́pọ̀ pábẹ́ mo ṣe ní epo bùtà lọ́nà àlọ́. Nǹkan míì sóríkì Onírẹsà tún tọ́ka sí tó fẹ́ jọ èébú fún àwọn obìnrin Onírẹsà ni pé wọn kì í gbélé ọkọ. Eléyìí ò sì rí bẹ́ẹ̀ o, nítorí kí wọ́n jára mọ́ṣẹ́ ni.
torí pé gbogbo ọjọ́ ayé wọn bó bá ti jí iṣẹ́ wọn ni wọ́n mọ̀ ń múra sí. Wọ́n á pé ohun ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹjọ́bìnrin àjèjì ará Àrẹ̀sà ògbélé ọkọ. Ó ní wọ́n lọ rèé sẹ́yìn ọmọ ọba rí lọ́lá. Ọ̀la wọn lọ rèé fọpo lẹ́bu. Ọ̀túnla wọn lọ rèé ṣe tàn. Ọjọ́ mẹ́rin wọn lọ rèé di ìgbàgo. Ọjọ́ márùn-ún wọn lọ rèé ṣe tán. Ọjọ́ mẹ́fà òní wọn lọ rèé ṣàkùrọ̀. Ọjọ́ méje òní wọn lọ rèé sinwó epo. Ilé ẹjọ́bìnrin àjèjì ará Àrẹ̀sà ògbélé ọkọ. Parí lọ́lá ọmọ elépo rẹ́gùn ojú omi náà bẹ̀rù kó ọmọ òkun tọ́sán ọ̀yọ́ lérò. Nǹkan míì tó jẹ́ ìwọ̀ tó rí kí Onírẹsà tún tọ́ka sí ni pé ọmọ bíbí Ìrẹsà wọn ò gbọ́dọ̀ fi kékeré tí ni wọ́n máa fi kì wọ́n pé ìyá rán mi lóko pòpòrò èmi gbìyànjú mọ́ṣẹ́ kéèké bọ́ wálé. Ìyá bá fẹ́ kú sí èmi fẹ́ rìn sí ọmọ bá rí lọ́lá mo níbi ń bá ṣe wálé mi ní wàá ṣe. Ìyá ní ṣé wọn ọmọ pé wọn gbọ́dọ̀ fi kékeré sí ará Àrẹ̀sà ni kéèké ṣubú o kéèké dìde kéèké dì kí ọgbọ́jà gbé sí ọmọ bá rí lọ́lá. Epo kárẹ̀lé ará ànájà ọmọdé gbùdùgbàdé eléyìí ti ń bẹ lọ́nà tààtà. Ohun kan míì tí Oríkì Onírẹsà tún tọ́ka sí ni pé ìkìn Ifá àti ìrẹsì ni wọ́n máa ń bọ nílé Ìrẹsà. Ìkìn Ifá ni wọ́n ń bọ nílé Ìrẹsà bẹ́ẹ̀ sì ni ìrẹsì lòòṣà Àrẹ̀sà. Ìrẹsì òun ni òòṣà Àríṣògún òòṣà Yàlùmọ̀ aró ògiri láàfin ọba ni wọ́n máa fi kọ́ sí ni wọ́n máa fi ń kì wọ́n pé ọmọ béwúrẹ́ kú bá béwúrẹ́ jiyàn o bá àgùntàn bá kú wọn àfi ta àgùntàn bọlọjọ fọ́nkà ẹ̀sìn bá wọ́n lé ará Àrẹ̀sà wọn ni ẹja lọ rè ẹ̀sìn rú ẹ̀sìn ìkíní ó gbèmí ní àbírú ẹ̀sìn ìkíní gbé ní ìrú ẹ̀sìn tẹ̀mí lóye Àrẹ̀sà.